Mm, ọ̀dẹ̀ ọ̀dùn bí báwo lójú ọjọ́ o, á ṣe é ṣe fún wa o. Ọ̀rọ̀ tó ń lọ ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Ṣùgbọ́n lórí ìkànnì yìí Yorùbá Láṣà ni ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ tèmi ò yípadà bẹ́ẹ̀ ṣe ti mọ̀, Olórí Abímbọ́lá lorúkọ tèmi. Ètò tí mo mú wá lónìí tí mo fẹ́ ká jọ wò, wọ́n ní ohun tá a bá dìjọ wò gígùn ní gún. Ni tí Yorùbá bá sọ wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ, kí ló túmọ̀ sí? Ṣé bí òdòdó tí wọ́n fi sára ilé ni, tàbí àwọn òpó tó mú léró, tàbí àwọn àwọ̀ lóríṣiríṣi tí wọ́n fi kùn ún, tàbí àwọn àyíká tàbí ọgbà tí wọ́n fi yí i ká. Ṣóun ló túmọ̀ sí ni ilé là ń wò ká tó sọmọ lórúkọ? A rí i pé orúkọ ohun tó ṣe pàtàkì ni dóòlè ni fún wa láti fún ọmọ lórúkọ. Ó dẹ̀ sábà kárí bí ọjọ́ kẹjọ tàbí ọjọ́ keje gẹ́gẹ́ bí ìdílé tàbí gẹ́gẹ́ bí ẹ̀sìn. Ṣùgbọ́n dandan ni láti fún ọmọ lórúkọ. Ẹ rí i pé Yorùbá Láṣà, ẹ rí i pé kì í ṣe òdòdó tàbí àwọn àwòrán tó wà lára ilé yẹn kọ́ tàbí nínú agboolé yẹn bó ṣe tóbi tó, bí wọ́n ṣe fẹ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó, rárá o. Ohun tó túmọ̀ sí ni wípé ní àwọn ìdílé wọ̀nyẹn, ìdílé míì wà tó jẹ́ pé ìdílé ọba ni wọ́n. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa ń joyè ni nínú ìdílé yẹn, nínú agboolé yẹn, wọ́n máa ń jẹ oyè ni. Oríṣiríṣi oyè ló lè jẹ́, ṣùgbọ́n wọ́n máa ń jẹ oyè ni. Àwọn míì ibi tí wọ́n ti ń bọ Ṣàngó, àwọn míì Ọya, àwọn míì àwọn tó ń lu ìlù, àwọn míì ọdẹ ni wọ́n. Ẹ rí i pé orúkọ tí wọ́n bá fún àwọn ọmọ wọn, iṣẹ́ tí wọ́n ń ṣe tàbí oyè tí wọ́n jẹ á máa yọ jáde nínú orúkọ tí wọ́n fún àwọn ọmọ wọn. Ọdẹ́wálé, Ọdẹ́níyì, Adéọlá, á bẹ̀rẹ̀ sí ní yọ jáde. Àyánwálé, Àyángòkè, àwọn orúkọ yẹn á bẹ̀rẹ̀ sí ní jẹyọ. Irú àwọn nǹkan tí wọ́n ń bọ nínú ìdílé bẹ́ẹ̀ á yọ jáde lára orúkọ ọmọ tí wọ́n bá bí, ọmọ tí wọ́n bá fún ọmọ lórúkọ. Òun ló mú mi sọ wípé ṣẹ mọ̀, orúkọ ọmọ ní roni. Ẹ jẹ́ ká gbìyànjú àwa Yorùbá. Àwọn ọmọ míì tí wá ní orúkọ bí orúkọ tó jẹ́ pé ní àmútọ̀runwá, ìyẹn tí yàtọ̀. Orúkọ àmútọ̀runwá, àwọn wọ̀nyẹn tí yàtọ̀. Ṣùgbọ́n orúkọ gangan gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bíyàn, gẹ́gẹ́ bí orírun, gẹ́gẹ́ bí ẹ̀sìn tíyàn ń ṣe ńbẹ̀, á máa bẹ̀rẹ̀ sí ní yọ jáde nínú orúkọ ọmọ tán bá fẹ́ fún ọmọ lórúkọ. Ní ọjọ́ kẹjọ ni o, ní ọjọ́ keje ni o, á yọ jáde. Ẹnìkan wà tó jẹ́ pé afẹ̀ṣẹ́kù bí òjò ni. Tó bá dé orí stage lẹ́yìn tó ṣe láìpẹ́ yìí, orí mi wú, kódà orí mi wú gidi pé ní ẹni tó ti ń gbé ìlú aláwọ̀ funfun, ẹlòmíì tó bá ti délùú onílùú, á wá bá adékòdèrè ìgbà yẹn á change orúkọ wọn. Tán bá bí àwọn ọmọ ńbẹ̀, àwọn ọmọ wọn á máa jẹ́ Ferdinandine, nítorí pé ẹ jọ̀ọ́ ṣé ẹ máa gbọ́ oríṣiríṣi orúkọ tí ò ń ṣe títorí pé o gbé ìlú wọn, kò di dandan. Bóo ló ṣe máa sọ ọmọ ẹ ní orúkọ tí ò kí ń ṣe orúkọ? Gẹ́gẹ́ bí Yorùbá, orúkọ Yorùbá gbọdọ̀ yọ jáde lára orúkọ ọmọ. Kò burú tẹ́ bá sọ bẹ́ẹ̀, kò burú. Ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ jẹ́ kí orúkọ tó jẹ́, bóyá Adéọlá ni,
Múyìíwá ni, Tọ̀míwá ni, Ìyìọlá ni, Àyánníyì ni. Ẹ jẹ́ kó yọ jáde lára orúkọ àwọn ọmọ yẹn náà mọ̀ pé okay orúkọ àwọn leléyìí. Wọ́n á máa sọ pẹ̀lú ìgboyà. Wọ́n á máa sọ pé orúkọ wọn leléyìí, orúkọ mi leléyìí. Tí wọ́n bá béèrè, ẹ rí i pé nígbà míì gan tí àwọn òyìnbó yẹn tí wọ́n bá mọ orúkọ wa pè, ẹlòmíì á pè ní dandan pé èmi náà mọ orúkọ ẹ pè náà. Wọ́n lè fẹ́ nígbà míì wọ́n lè fẹ́ wò pé okay wọ́n á tètè fẹ́ gbé e fún yín tẹ́ ẹ bá ti gbà báyìí ó tán nìyẹn. Wọ́n á fẹ́ yí orúkọ wa padà sí nǹkan tí wọ́n fẹ́ pé káwọn pè fúnra wọn tó ṣe ràn wọ́n lọ́rùn tó. Èmi ò kí ń gbà. Ẹ pe orúkọ mi dáadáa nítorí pé kò sórúkọ tí mi lè pè ní gbogbo orúkọ àwọn tó jẹ́ àwọn aláwọ̀ funfun tá a jọ ń gbé, tí a jọ ń ṣiṣẹ́ papọ̀. Why tí wọ́n á fẹ́ fi wá ba orúkọ tèmi jẹ́? Àwọn ẹ̀yà kan wà ní ilẹ̀ yìí ní Nàìjíríà tó jẹ́ pé tí ẹ bá ti rí ibikíbi tí ẹ bá ti dé, ẹ ti rí wọn pé àwọn ẹ̀yà yìí ni nítorí pé orúkọ àwọn ọmọ wọn ẹ ti fi mọ̀. Ẹ nílò láti rí àwọn ọmọ wọ̀nyẹn tàbí bóyá ibi tí ẹ ti ń ṣiṣẹ́ ni tí ẹ bá ti lè rí lórí ibi pátákó tí orúkọ ti máa yọ àwọn tó fẹ́ ṣiṣẹ́ lónìí tán ti máa hàn. Tí ẹ bá fi lè rí orúkọ àwọn tí mò ń sọ, ẹ ti rí pé àwọn èèyàn báyìí ni. Ìlú kan náà la ti wá ṣùgbọ́n ẹ̀yà wa yàtọ̀ síra wa. Ẹ ti rí ó ti máa hàn bẹ́ẹ̀. Kí ló wá dé pẹ̀lú àwa Yorùbá? Kí ló dé pẹ̀lú àwa Yorùbá tó jẹ́ pé ṣojú wa máa ń tì wá ní àwọn orúkọ tó rẹwà, orúkọ tó wuyì, orúkọ tó rẹwà, orúkọ tó dùn gbọ́ létí. Àwa ní fẹ́ àwọn ọmọ gan yẹn gan á ti máa wò pé kí ló dé tí ó bá kọ àwọn ọmọ wọ̀nyẹn gan fúnra wọn gan. Ṣé ẹ rò pé wọ́n lè rò ó pé kí ló dé tí àwọn òbí wọn ò kí fẹ́ pè wọ́n ní orúkọ tó jẹ́ orúkọ titi Yorùbá? A lè sọ wọ́n lórúkọ òyìnbó, a lè sọ wọ́n, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí orúkọ Yorùbá náà hàn níbẹ̀. Ẹ jẹ́ kó hàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó hàn bẹ́ẹ̀. Wọ́n ní ilé la máa ń wò ká tó sọmọ lórúkọ. Nígbà yẹn níjọ́un lọ́hùn tó máa even títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn nǹkan tí mo dárúkọ tẹ́lẹ̀ yẹn ó máa bẹ̀rẹ̀ sí ní jẹyọ nínú orúkọ tó ń fún àwọn ọmọ. Ṣùgbọ́n nítorí pé àwọn ẹ̀sìn àjèjì ti dé débi wípé nísìnyí oníkálukú wọ́n pa orúkọ yẹn dà. Wọ́n á jẹ́ orúkọ tó jẹ́ orúkọ mọ́ ẹ̀sìn wọn. Kò sí ohun tó burú náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé pé a ní orírun. Ibì kan láti ṣẹ̀ wá. Oníkálukú gbogbo àgbáyé bó ṣe tó yìí, oníkálukú wọn ló ní orírun, ló níbi tí wọ́n ti ń bọ̀, ló ní ẹ̀sìn wọn, ló ní orúkọ wọn. Ẹ má jẹ́ ẹ jẹ́ ká máa fi sí ọkàn àyà wa wípé Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti bí mi. Ibikíbi tá bá ti bára wa, ibikíbi tá bá ti bára wa, pàápàá jùlọ lára àwa Yorùbá náà. Bọ́n bá rí Yorùbá ẹgbẹ́ wọn báyìí tó bá fi lè sọ Yorùbá, bóyá ẹ wà nínú mọ́tò ni tàbí ìrìn jọ pa yín pọ̀ tẹ́ wọ bí ọkọ̀ àwọn tó jẹ́ titi transportation tó jẹ́ bí public transportation. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé wọn ṣe ni wọ́n tẹ́ bá tiẹ̀ lọ bá wọn gan pé torí pé wọ́n sọ Yorùbá tẹ́ súnmọ́ wọn. Ẹ̀yin gan á fẹ́ lè dára yín lérè pé kí ni mo ṣe léyìí sí. Irú àwọn ìwà báyìí kò dára tó. Kò dára tó. Ẹ jẹ́ á máa rántí pé àwa náà a níbi tá ti ṣẹ̀ wá. Àwa náà a ní orírun. Àwa náà a gbudọ̀ sọ ilé wa nù. A gbudọ̀ sọlé nù nítorí pé bóyá a ti ka gbogbo ìwé ká wá sọlé nù àbí a lè sọ òyìnbó títí ká sọ tó àwọn tó ní òyìnbó gangan. Kò sí ni. Kò sí. Nítorí ìdí èyí mo rọ̀ wá. Ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ. Ẹ jẹ́ á gbé àṣà wa lárugẹ. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kì í ṣe àwọn àwòrán tó ń fi kùn tàbí àwọn ọ̀dà tàbí àwọn àyíká tàbí àwọn ẹranko tí wọ́n ń sìn nínú ilé bẹ́ẹ̀ tàbí ọgbà tí wọ́n fi yí i ká. Rárá o. Bí ò bá ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ní wọ́n ń ṣe nínú ilé yẹn, àwọn tó jẹ́ pé ìdílé tó jẹ́ pé wọ́n ti ń jẹ ọba, ìdílé tó jẹ́ pé oyè ni wọ́n, ìdílé tó jẹ́ pé ìlú ní titi wọn, àwọn kan iṣẹ́ orin ni. Ẹ rí i pé nínú orúkọ tó máa ń fún àwọn ọmọ wọn, á yọ jáde níbẹ̀. Á yọ jáde níbẹ̀. Ire o. Ojú ò ní tì wá o. Ó dìgbà kan náà o.